country Naija. Ile to kun fun ara omu. Naija sha ti gbo mi nira. Naija sha ti gbo mi nira. Kilo de ta fi mo mi nira since 1960. E wo bo se ri. E wo ba fe mi awo lowo Nnamdi Azikiwe. E wo bo se se. Olusegun Aremu Obasanjo Sehun Sagari. Alex Ekweme.